e ku dede asiko yi o eyin eyan mi oruko temi ni olola leji mo yeke idumo mi lati igba ti mo ti wa kekere lawon eyan ti ma npe mi ni ayaba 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 lemi do meta mo sa nsun pe mo nlala owo yen tutu wa wa to iyun ileke so owo yen tutu mo wa pe ta nlowo pa to wa di oru anamoju mi ni mo pe a mo gudo roju e mi to lowo e mo gudo roju e mo ba woju lo ba di oba oni ofife mo se bayi fori ade o ba mi o mi yaju so ba o oni ofife ojaja eyin ni mo ri pe eyin gangan ni ade ori mi tori pe won lo lori ni mi ni mo fi lo se film o loso laafin pe a alai gudo wa si mu se mo se bi olori me nu mi de dun pe mo se bi olori pe mo te wa laafin nu mi dun pe a mo gudo jo lori mo sa ye oloso laafin tan o ti wa jade bayi mo ni ni se ti ba mi fa awon yawo wole e dakun fe mi na olori ni mi ejo e ba mi se video ko te kan ba mi lara olori ni mi o ibi ta ba de ni kin duro si ni ma duro si ibi ta ba fowo mi si ni ma duro si e dakun wa fe mi ba mi o ni o fife e wa fe mi o e wa fe mi o olori ni mi o.